lábẹ́ òrùlé. Yorùbá bọ̀ wọ́n ní ilé ara ẹni báyìí la ti ń jẹ èkúté onídodo. Ilé ara ẹni la ti ń jẹ èkúté onídodo. Lábẹ́ òrùlé nínú ìdílé nílé kó wa kò sí òrùlé tí kìí jò. Kò síbi tí a gbé kádìyẹ alẹ́. Kò dẹ̀ síbi tí a gbé dáná alẹ́. Omi tó rọ ọbẹ̀ ló dùn ju ara wọn lọ. Ọ̀rọ̀ àgbàre o. Ǹjẹ́ yín mọ̀ pé lábẹ́ òrùlé kó wa kò sí ilé náà tí kò ní ìṣòro tiẹ̀. Kò sí mọ̀lẹ́bí náà tí kò ní wàhálà tàbí ìdààmú tí wọ́n ń kojú. Nítorí pé gbogbo wa kìí ṣe áńgẹ́lì, a kìí ṣe àlùjọ̀nú. Gbogbo wa la ní ìṣòro tá à ń kojú. Ìṣòro tí kó wá ń kojú lè yàtọ̀ sí ara wọn nínú ilé tàbí ní ẹ̀ẹ̀dẹ̀. Ìdí nìyẹn tí ẹ rí àwọn ọ̀dọ́ tí wọn ò tí ì gbéyàwó, ọkùnrin tí ò tí ì láya, ìwọ obìnrin tó ò tí ì lọ́kọ. Ìrìn àjò ìgbéyàwó kìí ṣe ìrìn àjò kèrémí. Ìrìn àjò ayérayé ni. Ìrìn àjò tó jẹ́ wípé kìí ṣe ìrìn àjò tá à ń lọ lọ́jọ́ kan tá à ń tún padà. Àwa ni àwa mọ bá ṣe ṣe òrùlé ilé wa tí ò ní jò. Kò sí òrùlé tí kìí jò. Nínú ìdílé mìíràn, ó lè jẹ́ pé owó ni ìṣòro tiwọn. Ìdílé mìíràn, ó lè jẹ́ àlàáfíà. Ìdílé mìíràn ó lè jẹ́ àìrọ́mọbí. Ìdílé mìíràn, oríṣiríṣi àwọn ìṣòro ló wà. Bá a ṣe bí mi nílé tiwa, bá a ṣe tọ́ mi, bá a ṣe wò mí dàgbà, ó yàtọ̀ sí bá a ṣe tọ́ ìwọ. Ilé tèmi ti jáde ọ̀tọ̀, ilé tí ìwọ ti jáde náà ọ̀tọ̀. Ṣé mọ̀ wípé tí ẹ wo àwọn ìdílé kan wà tó jẹ́ wípé tí ọkọ bá wá látòǹdó tàbí Èkìtì, oúnjẹ tí wọ́n máa ń jẹ ó yàtọ̀ sí àwọn tó wá láti bí ìpínlẹ̀ Ọ̀ṣun tàbí Kogi tàbí Kwara tàbọ́yọ́ tàbógùn tàbékò. Ó yàtọ̀ sí ara wọn. Ìdílé mìíràn ó lè jẹ́ pé ibi oúnjẹ ni ìṣòro wàhálà wọn yóò ti bẹ̀rẹ̀. Yorùbá tiẹ̀ máa ń sọ wípé ọbẹ̀ tí baálé ilé kìí jẹ, ìyálé ilé kìí sè. Ṣé rí lábẹ́ òrùlé mìíràn wà tó jẹ́ wípé tí oúnjẹ yẹn gan láti ẹ̀ sọ lónìí, oúnjẹ tí baálé ilé fẹ́ràn jù ó lè jẹ́ pé iyán ni. Torí iyán la fi tọ́ dàgbà. Ìyálé ilé mìíràn tó sì jẹ́ pé níbi tó ti wá ó lè jẹ́ ìkọ́kọrẹ́. Ìyàwó ò mọ iyán jẹ, iyán sì lọ́kọ mọ̀ ní oúnjẹ. Ìyàwó ìkọ́kọrẹ́ ló ń jẹ ìyàwó, ọkọ ò sì mọ ìkọ́kọrẹ́ jẹ. Ẹ wá wo ìdílé yẹn tó ń bá wá fi sùúrù àti àgbọ́yé ṣe ìjà ni wọ́n ó fi túká. Ọkọ fẹ́ràn iyán, ìyàwó ń jẹ ìkọ́kọrẹ́. Bóò ni wọ́n ó ṣe wá ṣe? Ṣé wọ́n ò wá mọ́ dáná ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ọ̀rọ̀ náà ṣe kí ni? Ó gba àgbọ́yé. Nínú ìdílé yìí, ẹ jẹ́ ká mọ bá ṣe ṣe sùúrù o. Níbi tá a ti tọ́ ọkọ dàgbà, iyán la fi tọ́ ọkọ dàgbà, ìkọ́kọrẹ́ la fi tọ́ ìyàwó. Bóò ni wọ́n ó ṣe wá ṣe tí ìdílé wọn ò ní túká? Ẹ̀yin ènìyàn, ẹ bá wa dá sí o, nítorí pé ọgbọ́n inú ẹni la fi ra ẹṣin, ìmọ̀ràn èèyàn la fi mọ̀ ọ́gùn. Títí dìgbà mìíràn, ire o, ire kàǹkà.